olúwa fẹ́ kojú kojú ire nísàlẹ̀ o. Olùṣègùn o. Mo nílé lọ́ba wà ní owó díẹ̀, ìkùlé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀. Bí yàrá lọ́ba wà ní owó ọ̀kẹ́kẹ́rẹ́. Òní ní sọ́jọ́ bí rẹ̀ mo bọ́ dúpẹ́ fólú ọba. Ọba tó ní ọmọ bẹ ní ọbẹ̀ ní bẹ̀sù àtẹ́rẹsẹ̀ wọn sì tẹ̀nà pẹ́. Orí gangan ẹni tó bá ti rọ́dún dandan ni kó fọpẹ́ fólú ọba. Torọ́pọ̀ lẹ́jọ́ délé ayé àwọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ló ti kú ló ti rùn ló ti filẹ̀ ṣaṣọ́bọra ni. Olódùmarè ọba ló ní ọmọ bẹ. Òrùn lòpó ńlá tó gbélé ayé ró. Òmìmì tí mi gbogbo olúrìyẹ̀. Adákúmọ̀ fún ìjọba mọ́wàjà òrùlé tó gbé gbogbo ayé ró. Àmọ́dé má já àmúnimóró. Ọba mi ò pẹ̀bí títí yé tíye. Òun ló dọ̀ sí. Òun ló ní ọmọ bẹ. Ọmọ bẹ ni ọbẹ̀ ní bẹ̀sù àtẹ́lẹsẹ̀ wá sí tẹ̀nà pẹ́. Orí gangan ibi ara pápá la abẹ́tù ìta gbangba la abẹ́wẹ́ ajílétègbé. Ọmọ Musa mo ní ọmọ gbọ́dídùn ẹnu mi. Aya rẹ ló ní wàmọ̀ kì í họ́bí ológun ẹ̀rọ. Àdùnní ló ní wàmọ̀ kì í họ́bí elégbèje wọ̀fà. Ó ní wàhálà yòówù. Ó lẹ́ni kejì mi ní. Ó lọ́rẹ́ mi ní. Ó lọ́kàn mi ní. Ó láyọ̀ mi ní. Ó lójó dákun pa mí ó má ṣe pọkọ mi ó. Òrùn dákun má ṣe pọ lólùfẹ́ mi gangan ni. Ó wá ní kì í họ́bí ológun ẹ̀rú. Ó ní kì í họ́bí elégbèje wọ̀fà. Bí mo bá ń relé àwọn bàbá rẹ̀ gangan gbogbo ẹ̀ lóye nìyẹn ké. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú Alárẹ̀. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ́kọ̀ọ́ mẹ́lẹ́ni ewele. Ọmọ aládìrẹ́ ògógó mọ̀gà. Ọmọ aládìrẹ́ òmìnir ní ọ̀rọ̀ òrokò ara òrádìrẹ́ gangan ni. Wọ́n ní bó bá wùjẹ̀bú àwùjẹ ní wíníwíní. Bó bá wùjẹ̀bú àwùjẹ ní wíníwíní. Ẹ̀yin lọ́mọ mo rẹ́yẹ mi òrókò. Mo rókò tẹ́ ẹyẹ mọ̀mọ́ ti lọ ní ọjà rẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ dúdú ní ọmọ pẹ̀sẹ̀ ìjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ tí ó kúkú sí nílé. Ẹ̀yin lọ́mọ mo níṣu. N ò lọ́bẹ ọ̀bẹ tí bẹ́ẹ̀ ní òmọ́lé bàbá tó bí lọ́mọ gangan. Nílé àwọn bàbá ni ẹ̀yin lọ́mọ onígbò mọ̀dé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀ ní ẹbọra ni. Ọmọ Musa ó ti sọdún eléyìí wá ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́mọ sọdún tìrẹ lọ́lá olúwa ọba. Bó dọ̀dún orógbó àgbó tó bá dọ̀dún òbí òní kásá ìwà. Ọdún òwá ní dé káwọn ṣe rọ̀gbọ̀ bí lórí àtẹ gangan ni. Orí gangan ìdí oníjà kó gbọmọ lọ́wọ́ alákẹ́dùn. Àlàáfíà rẹ ò ní túká mọ́ ọ lọ́wọ́. Òṣì oníkẹyìn ọ̀rọ̀ fún ọ láyé. Ibi ara pápá la bẹ́sù ìta gbangba la abẹ́wẹ́ ajílétègé. Ará ọmọdé ọ́ni pẹ̀tẹ̀kùtù níwádìí àbà. Ọ̀gẹ̀dẹ̀ òní láíláí báwọn sunkún àdìgbẹ̀ láyé. Orí gangan Ọya ló mọ tiẹ̀ nílé ra. Ṣàngó ló mọ tiẹ̀ ní kòso. Nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe báyìí ọ̀rọ̀ lọ́mọ sọdún tìrẹ lọ́lá olúwa